begun oba jade moriwo la kokori owo gege ni siwaju ojo ese katakata ni siwaju rin be ba tin gburo wa atun ti de nonu e ka bo sori to Owambe Unlimited pele mi omo yin ololufe yin ore yin suliat te tun mo si mo re ni keji e le pe mi ni susu to ba we elomi a so pe iya lode ariya gbogbo ruko te ba pe mi ko si ti mi oni je yin e farabalẹ ke ma gbadun eto Owambe Unlimited lori kan ni Western Spring Television ni kan ni 190 ibe ni Owambe Unlimited n bo wa e fapurated ke ma gbadun eto ariya wa won so fun yin pe e ma wo Owambe Unlimited lori Western Spring Television.